Ká dákun torí t'Ọlọ́hun ká má tẹ àwọn àgbàlagbà mọ́lẹ̀. Sunnatun. Bí a bá tẹ àgbàlagbà mọ́lẹ̀ ọmọ tẹ̀wọ̀n náà mọ́lẹ̀. Nabawiyatun. Gbogbo oore tí ń bá ṣe ń bẹ lọ́wọ́ wa ká má fi ṣàkọsẹ́ni tí ò tí ì ní. Owó kan ló ní ni, ọlá kan ló ní ni, ìmọ̀ kan ló ní ni, iyì kan ló ní ni, ipò kan ló ní ni. Má fi ṣàkọsẹ́ni tí ò ní. Torí ẹni tí ò ní òun ò mọ̀ dájọ́ t'Ọlọ́run ó gbèdé fún un lọ́la. Sunnatun nabawiyatun. Tó ń kálukú ọmọ mi ní déédéé kun rẹ̀. Kílùkúlùkú kó má bàa gba ikùn náà. Aláwọn tí wọ́n ní lánàá tí wọ́n ò dé mọ́ lónìí. Ijabatuhu faridun. Aláwọn tí wọ́n máa sọ lánàá tí wọ́n ò máa sọ mọ́ lónìí. Ijabatuhu faridun. Kò sí champion láyé o, current champion ló wà. Ijabatuhu. Kò sí champion láyé, current champion ló wà. Tọ́ bá wà máa pé kò sí ní t'Ọlọ́run ò lè ṣe láàrin.